Ọládìméjì ó kú ọdún. Ọmọdé mi ti sọjọ́ bí lónìí. Ibrahim ti sọ ọjọ́ bí lónìí ó kú ọdún. Òkú ọdún ẹni wá ṣe tẹ̀mí sí lápá Ọlọ́run wọn bá. Orí tìmí lẹ́yìn ló gbé mi wá bí. Ó ní aládùn ní màá bọ̀ wá bá kọ́kọ́ mi tí ń sọjọ́ bí lónìí. Ó ní wá báńkì best party mi tí ń sọjọ́ bí lónìí. Ọlá ìdùnnú òun ní sọjọ́ bí lónìí. Ó ní mọ̀ kí iyọ̀ kí mú èrè lọ àwọn bàbá tó bí ọ sílé ayé. Ọládìméjì máa gbọ́ dídùn ẹnu mi, ó wá di bá lọ́wọ́n bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbọ́n ní sẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ẹ̀gbá lákẹ́ ẹ̀gbá lòwú ẹ̀gbá lòkèrè ṣe ọmọ wo yíra. Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ agbóngbò kala. Ọmọ ìrìnjọ ogun ọ̀la o. Ọmọ òsílẹ̀kùn parẹ́ ẹ̀kúdé lọ tí ń kiri àwọn bàbá rẹ̀. Ẹ̀gbọ́n méjì ò ní jẹ́ra wọn níyàn. Mo níbi kan bá mi jọ ìkejì àti mo ní báwọ̀ ilé àwọn bàbá tó bí olóòmọ. Arúgbó gbọ́ lọ́kọ́ mọ̀ tiẹ̀ sábẹ́ ìwé bàbá ti rí ológbó kọ́ mọ̀ tiẹ̀ sábẹ́ olúmọ ni. Ibrahim wo ṣèbí torí ogun ni. Ọjọ́ tí mo ní mo fẹ́ mo nílé àwọn bàbá rẹ̀. Bàbá rẹ̀ ní búyọ́ lẹ́bẹ́. Ó tún ní ìwòkà kọ́ mi ní jọjọ. Ọládìméjì mo máa búyọ́ lẹ́bẹ́. Mo tún ìwòkà kọ́ mi ní jọjọ. Kàkà káwọn bàbá rẹ̀ kọ́ wá fọdún òye ràn mí lọ́wọ́. Igi pẹlẹbẹ lọ́múlé lọ́wọ́. Ó tún délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo ní káwọn bàbá rẹ̀ kọ́ wá fọdún òye ràn mí lọ́wọ́. Wọ́n ní gúnyẹ́lẹ́bẹ́. Wọ́n ní ìtúrùkà kọ́ mi ní jọjọ. Ọládìméjì mo máa gúnyẹ́lẹ́bẹ́. Mo túrùkà kọ́ mi ní jọjọ. Kàkà káwọn bàbá rẹ̀ kọ́ fọdún òye ràn mí lọ́wọ́. Igi pẹlẹbẹ lọ́múlé lọ́wọ́. Ó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Ọládìméjì máa gbọ́ dídùn ẹnu mi. Mo ní káwọn bàbá rẹ̀ kọ́ wá fọdún òye ràn mí lọ́wọ́. Wọ́n ní gúnyẹ́lẹ́bẹ́. Wọ́n ní kí n túrùkà kọ́ mi ní jọjọ. Mo máa gúnyẹ́lẹ́bẹ́. Mo túrùkà kọ́ mi ní jọjọ. Kàkà káwọn bàbá rẹ̀ kọ́ wá fọdún òye ràn mí lọ́wọ́. Igi pẹlẹbẹ lọ́múlé lọ́wọ́. Ọwọ́ ní sèmi ò mọ̀ wípé. Wọ́n ní sèmi ò mọ̀ wípé ó mú lo òkèlè àwọn bàbá rẹ̀. Wọ́n ní tóbìnrin bá fojú kò. Wọ́n ní tóbìnrin bá fojú kò. Yóò gbé lọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ibrahim wo. Ọmọ gbọ́rọ̀ mi ò pàgí, ọmọ gbọ́rọ̀ mi ò pọ̀gbẹ́. Ìbáṣe gbàgùdà ló fi lè pa ẹjọ́ máa pa lọ lé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọdé mi ò. Mo ní sọ̀mọ̀ pápá máa ń ní bẹ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Mo ní sọ̀mọ̀ pápá máa ń ní bẹ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Aládùn ní bí mo bá ní ìmàwò mo lè wí dọ́là orí ló fi hàn mí. Kò sún mi kò rẹ̀ mí. Kàkà kó sún mi kò rẹ̀ mí. Máa yá mú undú máa fi sọmọ ẹja lóore ni. Ó ti wá sọ́jọ́ bí tó o ní. Wá ṣe tẹ̀mí sí lápá Ọlọ́run ọba.
Tìmílẹ́yìn wá ní wọn kì í ó ní wọn ṣàdúrà fún ọ̀dàdà. Tẹ̀síwájọ péjú sọdún ọdún èyí ẹ tún jọ péjú sọdún mi sí lágbára Ọlọ́run ọba. Bàbá wa bẹ̀rẹ̀ pé ta ni kọrin adùn sí ọ létí. Mo ní kó máa rí fún ọ pé pàṣẹdá kò wulẹ̀ mi jẹ́. Àdùnní Adélé méjì ọmọ ìyá rẹ̀ mú. Olúwadámilọ́lá lè méjì ọmọ ọ̀la ní mí. Tówó wọn lálọ́ gbèsè láwọn bàbá mi. Ọmọ ẹ̀gbá ọmọ Lísàbí ni mí ọmọ agbòǹgbò àkàlà. Ará kan ni mí yóò máa jó pẹ̀lú ni mí máa jó pẹ̀kọ́ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyẹn. Nínú ilé àwọn bàbá mi. Òpó ọdún òkú yẹ dúró.